Àpèkẹ́ mo gbéṣẹ́ mi dé orúkọ ní máa sọ ni àpọ̀jù ọ̀rọ̀ a sì máa sáwó dé ètè. Dáṣọ fúnjọ́ Àpèkẹ́ mo dé gẹ́gẹ́ bí ìṣe mi lónìí. Àpèkẹ́ òbódé gbajúmọ̀ ọmọọba àlùràwọ̀. Ìbà wọn fòníjọ́ ọmọ Adéọlá. Dáṣọ fúnjọ́ Àpèkẹ́ eré tèmi dọ́ọ̀la. Àpèkẹ́ ajá sunwọ̀n tẹ̀yìn. Àgbósunwọ̀n ti rọ̀rọ̀. Dáṣọ fúnjọ́ Àpèkẹ́ ni mo ṣe ń gbàṣà àwọn bàbá mi ga. Àpèkẹ́ òbódé ọlọ́rọ̀ ọmọ bàbá tó bu pélé tí ń dán. Níbo wọ́n wá lọ lónìí ọmọ Adéọlá. Ebi ọgbọ̀rọ̀ súrọ̀ ọkọ̀ ìlú bàǹtà ni mò ń lọ. Gbogbo ẹ̀yin ọmọ ọgbọ̀rọ̀ pátápátá ẹ máa bọ̀ wá gbókè àwọn bàbá tó bí yín lọ́mọ. Ìsọ̀bòyọ̀ sí ni yán ọkọ̀ yáyùn. Igbó Ṣàngó ọmọ àrọ́jọ́ àrọ́ta. Oníṣàngó lẹ̀gbọ́n balàbúrò. Ẹ̀yin lọmọ ẹṣin ta mí ń tóró. Mo ránṣẹ́ mo képè sí. Ẹrú mọ sánì rẹ̀ bàbá ẹ̀yìn àmákí n tó mọ̀ lọ́bẹ̀ mọ gbóhùn ẹnu mi. Ẹ̀yin lọmọ ewúrẹ́ bọ́lọ́jọ́ tó lóhùn mú Ṣàngó pè. Wọ́n ní òpó Ṣàngó ká gbọ́. Ó ló oníṣàngó mẹ́. Ọmọ àgùntàn kan gbọ̀lọ̀jọ̀ tó lóhùn mú Ṣàngó pè. Wọ́n ní òpó Ṣàngó ká gbọ́. Ó ló oníṣàngó mẹ́. Ọmọ àkùkọ gàgàrà tó lóhùn mú Ṣàngó pè. Wọ́n ní òpó Ṣàngó ká gbọ́. Ó ló oníṣàngó kékeré ńké. Ọmọ olóngìní tó lóhùn mú Ṣàngó pè. Wọ́n ní òpó Ṣàngó ká gbọ́. Ó ló oníṣàngó yan. Oníṣàngó ọkọ ayaba ta ló jẹ́ po oníṣàngó ṣeré. Èmi ò jẹ́ po oníṣàngó ṣeré ọkọ ayaba. Ta ló jẹ́ po oníṣàngó ṣeré. Èmi ò jẹ́ po oníṣàngó ṣeré ọkọ ayaba. Ẹ̀yin ìsọ̀bòyọ̀ tí ọkọ ìyá ìrẹ́ mọ́ gbóhùn ẹnu mi. Ẹrú mọ sáníyàn ọmọ àjọba lólele. Tẹ̀tọ́ ọjọ́ba lẹ́rọ̀ ohun máa kẹta lọ́nà òsì. Ọmọ bẹ́ríbẹ́rí onílọ̀kọ́ tọ́ba ti múdà adélé òsì lọ́kọ́. Tọ́ba ti múdà àtẹ̀fà agbedegbede ńlọkọ́ tọ́ba ti múdà àdìbẹ́ni lórí kéègé. Orí làálà abẹ́ni wọ́n lẹ́sẹ̀ òkè wáwá. Ilé lọ́kọ́ mọ àrèlú díjẹ́rú mọ́ sá. Ìlọ̀kọ́ ló múdà lọ́wọ́ lọ́gbalẹ̀ àná lọ. Ọlẹ́ni tó bá fúnni lọ́mọ làálù pa. Ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá ẹ̀yìn. Ìsọ̀bòyọ̀ sí ọkọ ìyáyùn. Igbó Ṣàngó ọmọ àrọ́jọ́ àrọ́ta. Oníṣàngó lẹ̀gbọ́n ọmọ balàbúrò. Ọmọ ẹṣin ta mí ń tóró. Mo ránṣẹ́ mo képè sí. Kò ní rẹ̀yìn ara ẹ̀yin ó sì mọ́lé. Ní Ṣàngó gbogbo ọgbọ̀rọ̀ ní Ṣàngó nílé. Ní Ṣàngó gbogbo Ṣàngó lọ́gbọ̀rọ̀ nílé. Èmi Àpèkẹ́ Ajóbàtà ni mò ń kórìíran àwọn bàbá ẹ̀yìn. Àpèkẹ́ Ajóbàtà ọmọọba àlùràwọ̀. Ìràwọ̀ ní mi ọmọ àfòjẹsẹ̀ yẹ. Ọmọ Adéọlá ọba tí fọba jẹ. Èmi lọ́mọ tẹ̀tẹ̀ nígẹ̀ ọjà ara wọ̀. Àgbà tí orí tẹ̀tẹ̀ ra ọkọ má lọ rè ìdójì igi ni mọ́. Kéédùn kọ́pọ̀ ṣókí báyìí náà lọ́bẹ̀ òge.